Àárọ̀ o, gbogbo mùtúmùwà, àrẹ̀mú yín ló tún dé, ẹwà èdè ló fẹ́ ṣàn. Ẹ kú ìtẹ́tíléko, a kú ọdún, mo lérò pé àlàáfíà gbogbo yín wà. Ojú àwo làwo fi ń gbọ̀bẹ̀, atakóró wọnú àdó, omi ata ò ṣe é bọ́jú, atare òjíǹgòlò, ìwọ àti kákáńkò. Àbámọ̀ alábàáhùn tọwọ́ bọ̀bẹ̀ filánú, pàdé mi nígunpá, fìrùn mi lójúgun, gbọ́ fún sókè, gbódò mi, gbódò rogun, fẹ́ràn àkókò lẹ́nu. Adìyẹ jòkúta, omi ló fi ṣú, àṣetán ó dàá pọn, jẹbọ yóò jẹun lóríta, ikùn lè tàǹdì, fowó ojú eégún mọtí líle, wọ́n polè wájà, wọ́n tún polóko wá mu. Ọ̀yàwó èlé gọbọi kó làjì jẹ, fapá kan tàfàlà fi gbọ̀bẹ́, èyí ó kù fẹ́ni wọn ní dúró kángilá. Èyí ó wù á wí, àjàǹbàkù iṣẹ́ àṣepàtì ó pọ̀ lọ rẹ́rẹ́, káwí káfọ̀, wọ́n dábàá paraphrasation, gbogbo wọn ó yẹ kó ṣàǹfààní fún mẹ̀kúnnù. A rí ọ o, ohun tí ò dá ò dá, a rí ọ o, ohun tí ò dá ò dá. Ọdún tí ń parí lọ, àìmọye àpò owó, wọ́n tún ti máa fẹ̀yìn rù lọlé ní onípínpín. A rí ọ o, ohun tí ò dá ò dá, a rí ọ o, ohun tí ò dá ò dá. Ẹ ṣètọ́jú ará ìlú nírú òpin ọdún tá a wà yìí, kí ebi má ṣe pa ẹnikẹ́ni, kí ọdún tó ń bọ̀ kó san wá sí rere. Ó tún dàbọ̀, ká pàdé láàárọ̀ ọ̀la. Ẹ ṣé púpọ̀, ó dàbọ̀.